Inspired Christmas Party for Orphanages, organized by Hope Builders Skill Development and Acquisition Foundation, Growing Splint Development Initiative, Diligent Hands International, Joke CB, Relief Hand Foundation. Our vision is to empower less privileged women through entrepreneurial development, vocational skills acquisition, microcredit schemes, and scholarships. Donation of foodstuffs, beds, stationaries, toiletries, storybooks, textbooks, clothing, shoes, and many more. With Settlement and Acquisition Foundation, Growing Splint Development Initiative, Diligent Hands International, Joke CB, Relief Hand Foundation. Relief Hand Foundation. Our vision is to empower less privileged women through entrepreneurial development, vocational skills acquisition, microcredit schemes, and scholarships. Donation of foodstuffs, beddings, stationaries, toiletries, storybooks, textbooks, clothing, shoes, and many more. With said attractions, medical outreach, skills acquisition, turban fascinators, Ankara craft, Christmas decorations, homes expected, St. Paulina Missionary Home, Divine Destiny Orphanage, Women and Children with Disability Initiative. Inspired Christmas Party for Orphanages, 9 a.m. Saturday, 21st December 2019. Venue, RCCG House of Prayer, Area 017, 4th Avenue, Peace Estate, Barua, Lagos. You can send your cash donations to GTB. Account number 01098764 80. Account name, Hope Builders Skills Development and Acquisition Foundation. Or call 080-2877-6334. 080-2301-3464. 080-3375-1521. 090-6512-7546. I'm giving a dance offering to the Most High. Thickness, Esther, Orobi, Omoba Eledua live in concert, Tag Ire, an apostolic in praise and worship concert, Ire, featuring Elder Timothy Awe, Pastor Kule Omoba Lafiorun, Pastor Jane Amsat, Mokola Praise, Royal Sharon, Evangelist Lara Adewumi, Evangelist Nikki Ario, Minister Alofe, Minister Ojobaro, special appearance, the Apostolic Church Mass Choir. Date, December 27, 2019. Time, 10 a.m. to 1 p.m. Venue, the Apostolic Church, 14706 Lindita Drive, Houston, Texas, 77083. Host, Pastor Samuel Adegboega Akinlabi. Remember, when we praise our Maker, He will silence all our mockers. Let's praise the Lord together. Where yeku eye de ku o
alẹ́ ọ̀gbágbá lójú ayé rí àdúpẹ́ àdúpẹ́ ní káàbọ̀ sórí àkọ́tún ètò èkìtìkété nítọ̀sẹ̀ àdúpẹ́ lọ́lọ́run lédùúrà rè ojú tó kára rìn kára rí ẹgbẹ́ ọ̀jẹ̀ ń gbé sókè dẹ́ẹ̀. Báàni akóde òun lọmọdé takòtó ká bá mú kòtó kọmọdé ẹ̀kọ́ bá ta ewu kéde kọ́ṣà gbàdá nàmúkò ewu kéde kábọ̀. Báàni ọlẹ́jà gẹ̀rẹ̀gẹ̀ kọ́níjà gẹ̀rẹ̀ ló jẹ́ ìkábọ̀ sórí ètò èkìtìkété kétékété báyà ọyá ìwára rẹ̀ kàn yẹn bọ̀ lórí ètò mi ìṣíà rẹ̀ kẹ́ yọ ọ̀kẹ́ lé kẹ́ẹ̀kan oko. Báàlẹ̀ mọ̀bọ̀ òun ní tẹ́ ẹ̀ bọ̀yẹ̀ àdọ́gbẹ́ lọ́lọ́run lẹ́dùmarè kọ́ èké ìdá bá lọ sóko kọ́ bá bọ̀ àwẹ̀ ẹ̀dá ìroko kẹ́ mọ̀bọ̀ alẹ́ adé sórí ètò èkìtìkété nítòní láṣẹ ìdùmarè ẹ̀kábọ̀. Bẹ́ẹ̀lẹ̀ bí ṣe ọlé sórí ètò ọ̀hún ni mi yóò ilọ́kọ̀ ọ̀kan èjèèjì mọ́rí níbẹ̀ ni àbámi dáadáa àbáyọ̀mí ọlámilékan ẹ̀kábọ̀. Ọ̀gá náà jẹ́ bẹ́ẹ̀ ni àkí léyìn tèmi gan ọ̀gá náà ni torí kété kàn án ilé oṣẹ́ iná kàn án já sọ pọ̀ kí kété rẹ̀ kí mú dún kàrà kí dúpẹ́ kiri báyìí náà kí kété rẹ̀ dún wàrà kí dún wúrú àdúpẹ́ lọ́rẹ̀ àbẹ̀rẹ̀ dúpẹ́ èmi náà dúpẹ́ ọ̀gá náà jẹ́ láyé tiẹ́ o. Bẹ́ẹ̀ni bí ṣe ọlé níbẹ̀ ni mi rí níbẹ̀ ni o ọ̀kọ̀ọ̀kan èjèèjì mọ́ rí ọ níbẹ̀ ni bá mi kẹ́hìndé àdélájà òkúrò afọ̀ mọ́ rí ọ níbẹ̀ ni ìkábọ̀ abímbọ́lá akébọ̀hún mọ́mí jí o mọ́ rí ọ níbẹ̀ ni ṣáàlà lọ ṣe pásítọ̀ sì kọ́ níbẹ̀ ni ìṣeun jí gbé sókè dẹ̀ mí bọ̀. Báàlẹ̀ mo rí ọdún bẹ́ẹ̀ ni bami dáadáa láti dáyà kábọ̀ sórí ètò ọ̀hún Charles àánú mo rí ọdún bẹ́ẹ̀ ni o ìkábọ̀ sórí ètò mi Legacy Afis ọ̀kábọ̀ sórí ètò èkìtìkété. Bẹ́ẹ̀ni kago náà igbóhùn agogo dùgbẹ̀ ní tóhùn ìṣẹ̀kẹ̀rẹ̀. Síbò òun agbésẹ́ ẹdún títí tèké yọ̀ borí ìta gogo ago kago la gogo edun ẹ̀dẹ̀ sọ nípa òun má gogo lẹ́run. Adúpẹ́ ẹ̀wọ́ tọ́jọ́ méje ó tíjọ́ mẹ́ta àṣàṣe bá kẹ́ pẹ́ lóko bá rí ọ̀nà níje ìkábọ̀. Ẹja torí ẹyọ ìyẹnbọ ọlọ́run ṣíṣe láka ibi èdè yọ ìyẹnbọ ọlọ́run ṣíṣe láka ọdọ ilé náà o ẹnikẹ́ ìjà ìdúpẹ́ lọ ọlọ́run ìlédùmarè ọba lágbára èyí kì í mú àyè lọ kí lẹ́tù mú àyè padà ẹ̀yà sórí ètò yìí ni kàyè lálàáfíà kí nínú dùnú nínú àṣeyọrí àṣeyege ódídé oṣù mọ̀kànlá òun la gbémì ní ṣẹ́gun ìjà ìdúpẹ́. Èkìrè nínú ẹ̀ ọ̀tá ni èkìrè nínú ọ̀rẹ́ jẹ́ ẹjìyàn rẹ̀ òun náà ẹja tó rẹ́yọ̀ jìyànbọ̀ ọlọ́run ṣíṣe. Bẹ́ẹ̀ni mamá èdè máa mú kí abami dáadáa láti ilẹ̀ Canada lòún abami dèjì adínúgà ẹ̀kábọ̀. Bẹ́ẹ̀ni ògé ti délé ni ẹyẹ oko ní ẹ kí n lé orí kí n mógé sí.
dúpẹ́ lọ́lọ́run Elédùmarè ọba lágbára kì í mú agbóṣù mọ̀kànlá jẹ nínú oṣù méjìlá èkejìlá rẹ̀ láyà ẹ́ ayọ̀ àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣegeladì ẹ̀ parí àmọ̀kẹ́ adọ́lé o àkàsọ agbọ́sẹ̀lẹ̀ ní àìgúnjá láṣẹ Elédùmarè. bẹ́ẹ̀ni ìyáríyan níjọ́ ṣe merry christmas o ìyáríyan ọ̀hún náà nídè tújọ́ ṣe happy new year nínú àlàáfíà ọ̀ra ni. gbèsògè báàlẹ̀ bá ṣe kí ẹ̀kẹ́ lọ báàlà kí ẹ̀kẹ́ láàyè. bẹ́ẹ̀ni àdọ́pẹ́ lọ́lọ́run Elédùmarè ọba lágbára àdọ́pẹ́ akéyìn lọ́ba lọ́ba akéyìn lóye lóye lórí ètò yìí náà ní èkìtìkìtì ni lókàn ní jokesibi fm radio houston texas lamúkalẹ̀ sí lórílẹ̀‐èdè amẹ́ríkà ibi láti dábẹ́ inú kàírọ̀ bówè kí kété àgbáyé dé ìgbọ́ adékété kété ìkáàbọ̀ ìkáàbọ̀. mari ọdún bẹ́ẹ̀ ni iye mi dáadáa dáadáa iye mi di wúrà akẹ́tàn dé ìkáàbọ̀ ọtíjọ́ mẹ́ta ṣàlàáfíà ti ṣe iye òjò gbèrò èkìtìkété lé. ọgbọ́n bí mo ṣe sọ fúnpẹ́ kẹ̀mí jẹ́kìtì lẹ́nu fúnpọ̀ nìyẹn ju ṣú òun náà ló lórí ní wíwà ní ẹ̀mọ́ tẹ́bọ̀ nímú mi. bá ṣe ríre ni ibẹ̀ náà mo rí mi ti sọlẹ̀ sí bẹ́ẹ̀ ṣàgbéyà sékìtì. àdọ́pẹ́ lọ́lọ́ Elédùmarè ọba lágbára ọ̀rẹ́ mi dáadáa mọ̀rọ́ rẹ̀ níbẹ̀ ni tìmí olú ọmọ bàbá tíìmù ìyá tọmọ ìyá ṣàlílẹ̀ ìlúlu london lọ kárí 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 mọ̀rí oníbẹ̀. bẹ́ẹ̀ni angu 90 angu 90 angu 90 rẹ ni ìyákanlá ẹjẹ́ bẹ́ẹ̀ láyé ògbà ni ìbá rẹ ti ayé ògbà kìbí wí ni oṣù náírà ẹ̀sìn kàyí pé abáyé ìyákanlá ẹjẹ́ angu 90 òun lọ ẹgbẹ́ rẹ̀ kàyí kì í lẹ́lẹ́ ẹ̀yùgbẹ́ ni. bẹ́ẹ̀ni iyeye lọ iyeye lọ adúpẹ́ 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 lọ ọlọ́run Elédùmarè ọba lágbára. báàlẹ̀ ẹ̀ka bọ̀ sórí àkọ́tún ètò ọ̀hún ètò èkìtìkété léyìí látòkànnì jokesibi fm radio houston texas òun la múkalẹ̀ sí lórílẹ̀‐èdè amẹ́ríkà ibi láti dábẹ́ dùn kàírọ̀ bówè kékété àgbáyé kan dé ìgbọ́ ní kété ìkáàbọ̀ ìkóhùnrẹ̀ ọtíjọ́ mẹ́ta báàlẹ̀ láì ṣe ra ẹni àbí ọtíjọ́ mẹ́ta láì kíra ẹni ọba tíjọ́ mẹ́ta àti ra ìwà ẹ̀kọ́ àtijọ́ báṣà àbámi kan lébàdàn lè rìn láyé ògbọ̀n ṣe politics lébàdàn ẹwẹ́ ẹ̀kọ́ àtijọ́ ara ò lébí ẹ̀kọ́ àtijọ́ ara ò lébí ẹ̀kọ́ àtijọ́ ara ò lébí jẹ́ mi gbé sókè. ṣé orin mi lò ní àbámi dáadáa rè ni of blessed memory elémùrè ogunyẹmí lékeléke bàṣọrí gidipe gbé sókè dẹ́ sí. báàni ọ̀pọ̀rọ̀ àbámi dáadáa àbí ìbẹ̀rù ìjẹ́ sọ ní ẹ̀jẹ̀ kejì láyà àdúpẹ́ ìkáàbọ̀ sórí ètò ọ̀hún èèyàn ní yẹmi dáadáa mọ̀ rí níbẹ̀ ni o yẹmi dáadáa látùdú london rí ni ọ̀yà lókà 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 títí layọ̀ adéríbigbé ìyàpọ̀ ètò ọlọ́run ní ìṣètò rẹ̀ àdúpẹ́ lọ́lọ́run Elédùmarè. ìkáàbọ̀ sórí ètò ọ̀hún wọ́n rí ọdún bẹ́ẹ̀ ni àbámi dáadáa ọ̀nẹ́ àyẹyẹ adéwálé àfọ̀àpẹ́ ìkáàbọ̀ sórí ètò ọ̀hún. ìṣeré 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 látàkà ìbẹ́ ni àbámi dáadáa ọ̀ ṣé n ti padà síbi tí a lè mí gbèrò rẹ níbẹ̀ ni wọ́n rí ọdún bẹ́ẹ̀ ni àbámi dáadáa alàgbà arámidé ṣọ́bàǹdé èyí àfùgbà àmójú kanra kí n ṣe lọ ébùrú àti ìríra ojú àkàtúrí lágbára Elédùmarè.
Babilebele Babatunde Oshitoye Nkabo Nkabo sori eto comrade Wale Ola e baba o baba ni Nkabo sori eto inshallah ni Allah ni Allah da ni asape loko ba ri ona ni jin oke be ejari to ah palule ana se pa ba yin o bele idi unu ke ba kile o ni je ba ogun ere ke fon bo niyan adope e ka bo sori eto o comrade mari oni be ni o seun eye bi dada di wura keton de e alaafia ni o mo gbadun ekitigeje ekitigeje lo ni eye ko gbadun re ko dara be ni ko mo egbe kan so un bele ba saye mi kimi o ina ni arike akomolede eyan alaga ijogo ke ko alaga iduro lo se eyan ri ni eyan niyan bi rede ka bo sori eto en ka bo en ora o aba bele aba ni emi na ki mi ke ora o ye eyan alaga iduro alaga ijogo re ni akomolede yoruba eyan ri ni eye mi dada ka bo ka bo ka bo ka bo bale legelege ba sori igi adupe kete eye kete ka mori bale ehun ni o de dada adupe lo iledumare iye mi dada yeye oge mori oni be ni o ka bo sori eto ikiti kete abame da ninu oluwa enri odeneye the pastor the evangelist the elder gbo kete re patapata ninu oludumare ni ola olohun ni dera eje abame dada mule ni kin eje aje pe aye ah mari odun be ni o family re me balogun in okun o emi le yi o ye mi dada eto ekitikete ni gbode lori ukan ni joksibi fm radio ba yi ye le yi ede ewan la se ledumare bele kago kago na igbohun agogo kegegegegege lohun ta kirigbe ese bo si yondo akirigbe keto ke buri agogo lai lai ọkọkan ijeji ni kan dira mo ekan mo ekan mo nkan mo support ya isere gan ejo ni beti han adupe lo iledumare oba lagbara ka bo sori eto ekitikete to ni ka se pa ni oju kirira re opede ati rira adupe lo iledumare kade malafia ora ka murira ni to sin asape loko ba ri ona ni jin ona ji dada ni o ida bo mo binu si ya kẹyọ jọ ke kóra jọ tètè òun náà lórí ètò ríà kàí ṣe ètò ekitikete òun lè yí láti kàn ní joksi bfm comrade wálé ọlá london ni mo ti kí n ṣeré báyìí lọ́ra jọ òtútù èémújù orú èémújù níbẹ̀ àlàáfíà ni kí n ṣe nínú òdùnnú ayò àtàlàáfíà náà ni dèébi àjọ ìṣọdún ọ̀hún láyọ̀ àtàlàáfíà ni láṣẹ ìlédùmarè adupe lọlọ iledumare kaabo sori eto ohun akiloba akiloye loye lagbara iledumare oba ase epe lerun orugere epe lo eleke epe lorun ade ode epe lori bata epe lose kari kesi idi epe nibe dada ati oloye loye ketere naa lase iledumare ketere naa lọlọ iledumare kẹmúdà lọlá àdé ẹpẹ níbẹ dáadáa ìkábọ sórí ètò ìkìtìkété o ìbá ọlọrin ìbá ònìyàn ìbá ọkùnrin ìbá obìnrin ìbá olúlé ìbá àlejò ìbá ọmọdé ìbá àgbà kọ ọmọdé bá tijú bàgbà èrò kó dalẹ mágíkété ìyá kàájọ ṣe sọrọsọrọ ìyá kàájọ sọ ṣáájú rẹ ìyá kàájọ sọ báyìí àti ìyá kàádé ẹsọ lùgbà bá kù níbẹ náà tán ìṣèlè ìkẹtẹrẹ náà ni àjùbà ọ̀rẹ́ra ìṣeun ìkábọ sórí ètò ọ̀hún mágíkété o láṣẹ ìlédùmarè kẹtẹrẹ àìṣìwé àdé ẹtẹrúgbó bọ̀ ìkábọ̀ sórí ètò ìkìtìkìtì ọrọ̀kọ ìtèmi ọmọ bọ́lájí ọmọ akọláwọlé ni jíǹgbé sókè díẹ̀ sí ká ẹ lọ sínú ètò ọ̀hún ní sánsan ní bọ̀. bẹ́ẹ̀ni kàbá ẹ lọ lúgbòrò ẹnìkan ohun nìkan ẹja ilé torí ẹyọ yìí ẹbọ ọlọrun ṣiṣẹ lọdọ rẹ adúpẹ ẹ káàbọ sórí ètò ìkìtìkìtì tòní
lagbara eledumare yin ti ma ba ti se abala akoko re oro yanju ni pela moro nla akoko mu gbara re alu yanju e ba ye o lo eso ni yo ye eso ni yo ye ayeye ye ohun la ye olo eledumare de te we bi lo si eyo ye a tori ki mu ju a lo re ni o la se pe lo lodumare o la ye pe a re nurode olumara okan onu kan ni yo mo ba ye o lo si toro ni mo ba se de ohun te kanida oni de mo gbe tan eso ni yo mo ninu re a kete yogo yanju la igba aje ni mu ni pe koro ba se yoruba yanju aje la igba aje ni mu ni pe koro adope lo lo eledumare e o gbe la moro yanju la sare mu bora ni were joge gbe la lo suri abala keji to yi gbe lo gbero ilu ekiti dada lajo gbero re lajo ejo oyo pe ole ayo kira lori oro abamusoro yanju re agbe la soro kekere lori re esun jo dasi ko bai dasi na number yo pe mi si me pen re lo lo 281 406 8830 ni oju opo keji kide onu kulu kimi ya na 346 400 9821 ko ba ti kesi mi loju opo kan abi mi ni loju ese yo kesi mi ninu mejeji ni kọdẹ̀ra kèsì mi níbẹ̀ mi gbé bọ́ ti kèsì mi bẹ́ẹ̀ ni mẹ̀ dá olóhùn gbẹ ìyọ bá wí dikete àgbáyé na ẹ̀gbọ́ ní kedere dáadáa. bẹ́ẹ̀ lẹ ògede kì í wulé ore kì í mógé sí ògétidé ẹ̀yẹ oko ni adúpẹ́ lọ eledumare mari ọ níbẹ̀ ni dáadáa ọrẹ bí atata olówó ti bí sonẹti rẹ ni dimo kafe di bibi. Mọ̀rí oníbẹ̀ ni ọ̀ká bọ̀ sórí ètò ìkìtìkìtì dáadáa lẹ àbá nínú abidi julian mateo mọ̀rí oníbẹ̀ ni ọ̀ká bọ̀ ètò ìkìtìkìtì lè yí èkìtì láì sọ níbi yé gidi nìkan ní àwọn o èyí ọba ké sí mi kọ́ mú bá mi sọ̀rọ̀ náà ni mẹ̀mú dá olóhùn èsì èyí ọmú ké sí mi kọ́ mú bá mi sọ̀rọ̀ kìmí ẹ̀ dá olóhùn kọ́ sọ́lá spray ní ti english èmi náà gbọ́ dá máa gbọ́ tátàtà. yóò lè èmi náà bọ́kọ èmi náà náà lórí mi náà kémi náà sì yọ ọgbọ́ta tààtà yányányá nínú rẹ àmọ́ èsì yọ ọmú kí simi kẹ̀mẹ́ dà lóhùn kó sì yorùbá ni mi níbẹ̀ o. bẹ́ẹ̀ ni ògede ẹyẹ oko ní kò wálé rí kan mógé sí àdúpẹ́ lọ adúpẹ́ lọ olórin rẹ abami dáadáa ọ̀pẹ́lẹ́sẹ̀ mẹ́mórì ni ẹ ti wé akó onírè pé kó bá wú fi gbá mọ́ èkìtì fi sílẹ̀ ẹ̀yọ̀ parun òun la ìgbèrò ni ọní ti kú kété lọ dẹun dẹun òun la ìgbèrò rẹ kìírí kùlù írí lọ́rẹ̀ kìírí kìírí ni òun la bá ọ̀hún gbé bá amútẹ́bọ̀ nímú mi láyé gbà bàbédè láyé ẹ̀wọ́ mú bọ̀ ní dáná kọ́ ni yẹ̀ṣẹ́ mutẹ́bọ̀ ọwọ wa kọ bá domino ya lọ ẹdá lọkàn bẹẹ ara rẹ ṣe mutẹ láyé ògbẹni ni ọrẹ rẹkàn ní sábà ìkíbà ẹ wọ mutẹ bọ ní dáná àdúgbẹ lọ eledumare ìkábọ ọrọ yanjú ká ẹ mú gbára rẹ alóyanjú nítòní ìdábọ èkìtì láì sọ lórí ètò yìí àmọ kọ mi yorùbá ké sí mi mẹdá ọlọhun kọ de lo aspray spray ètò òyìnbó náà mẹdáhùn èsì mímu owó kọ níbẹ kéde ẹnumọdé kọ kẹ yanjú kọ ìgbèrò èkìtì lẹ amẹríkà ni mi ń yà ẹ gbàgbé ulé labọ sí mi okò ọmọ kẹ bá gbàgbé ulé ọsàpò yàkọrẹ ni báyìí bá ṣe rí lọdọ tí a rí ni o ẹbẹ náà mórí tèmi sọlẹ sí bẹẹ ṣàgbé àṣẹbẹ ẹjẹ bá ti jẹ lákàgbẹ ni o lórí èmi wúlẹrẹ kan ni dàbọ ọrọ kan ni mo mú wá ní tonic mi wọ yẹ ká mú gbára rẹ sọrọ ká mú gbára rẹ lóyanjú agbára ti pọ̀ báyìí o ẹ lọ ọyà ẹ lọ ọkọ ọmọ mọ̀rin gan fẹ́ lágbára jẹ ọgbìkìbi ẹ lọ gómìnà ẹ lọ chairman ẹ lọ president vice president ni olórí ìlú ni ọba ìlú ẹ lọ rẹ agbára àmọ́ kìnní kan yà kí yorùbá tẹ kì lọ rẹ tipẹ́tipẹ́ kí àná bá kó àrẹ gbàgbé rẹ alágbára nǹkan ṣe pẹ̀lẹ́ alẹ́ yọ ọ̀kan lárí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ báyìí wẹ́rẹ́ ni
ebo olumarin lagbara ti ba yen ko ba ki omo olumarin ba yen ko ba ki mole ki ti mole gbire le fi le gbire de tu e tu pada tu gbe ke ijolopa ke ijule adajo ke je nkokan esu nkokan ni lagbara o wa lagbara lo kan lagbara ya amo alagbara eyi ki re ninu agbara ko lo Eledumare ki ba mu ko o mo gbagbe alagbara eso pele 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 ale yo o ba we ba agbara se gun o to lo se lo ko niyan ba wi be jo se gun to lo se dan re oniyan esun le ohun esun o esun le mo olorun mo jo niyan sun o mo ke ba ninu le o ko niyan sun mo ama imo ja gbagbe wo ka agbara bayi lo re ba le ule lo ri tera se pele mo wi tori wo je ba le ule kọwé ike jẹnu agbára rẹ ìkiri ọlọyọ mú ṣe ọtọ wọlọlulé rẹ wọlọlọyà wọlọlọmọ ìkiri ọlọyọ lu agbára rẹ lórí rẹ amọ́ka ẹ ṣe pẹ̀lẹ́ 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 otukurojo ké ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ mọ̀ sún dàbí ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé yìí bá a lólórin ní ṣe wí ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ayé yìí ṣòro ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ayé máa lé o ayé o ayé o ayé o ayé ẹ jẹ ká ṣọra fáyé ẹ bá agbára tẹ dẹni kí parí sí ibẹ ni tí olùmọrin ti bẹrẹ o olùmọrin bá ní kí pera rẹ ní balẹ ulé kí pera rẹ lórí ulé kí pera rẹ ní balẹ ulé kí gàba kí gan pa kí nà yẹ ọ ní ọgbẹ sàkàkà rẹ kọ pé lọọyà ni ọgá rẹ níjẹ kọ bá mọmọ bá ṣe jẹ bá ó ṣe bí òwe oyin èyí mi dáadáa níbi ìyá o torí lùgbà mọ́rin balẹ̀ olé mọ́rin òbọ̀ ni wé èkìrè orútùkìrè ònú yọ ọmọ yà ń pa ọyà mọ́rin náà dé lágbára bá ní kìí ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lú agbára rẹ̀ torí ké inú lílẹ̀kẹ̀ mọ́ bá dàrú ọdẹ ní èkejì ọ̀pá tẹ́rẹ́ ìyìn èkù ní lùgbà mọ́rin ẹjọ́ ọ̀rọ̀ bá dọrin lọ rìn yàn mú sóde òun lágbára olùmọ́rin níbi kí mú pamọ́ sí kọ bá rọmọ olùmọrin kọ rò pé esun ọyọ ṣe esun ọyọ esun ẹsàrà kọ ọyọ ọdá lórí rẹ ẹbẹ má gbára tẹ pamọ sí tí ẹ yé ó dè mọ jẹ jẹte ń gùn gàràgàrà bí tẹ ṣe gùn ọ ni báà náà lọrọ yín kà á yàn sórí ìbò báà lọrọ yín kà á yàn sórí òtẹ ọba yín lórí òtẹ gómìnà yín lórí ìka amíbò yẹn ọlé sórí àga àlefa chairman local government oníbọn ṣe yàn ọkọ débẹ ìwọ kánsẹlọ náà oníbọn ṣe dìbò òun ọkọ sí débẹ ni agbára dédé dọ́ọ ni ọ̀nà kan lágbára gbà kí mú dọ̀dọ̀ ni mọ̀rí oníbẹ̀ ni bá mi dáadáa fámojúrò adéọlá ẹ̀yẹ okú o jàre káàbọ̀ sórí ètò mi mọ́ra balẹ̀ kí n jájọ wí ìyẹn adùn lẹ́rùn rin ọṣẹ owó dáadáa ìyẹn ẹ̀dùn lẹ́rùn wọ náà o Dùmàrè mú mélódì sáyé rẹ o bọ́rọ̀ mi wí ẹ ṣe bọ́ ṣe yọ ọmọ agbára rẹ lílò mọ́mọ́ mú yan ọmọ olùmọ́rin jẹ mọ́mọ́ mú gun ọmọ olùmọ́rin gàràgàrà mọ́mọ́ mú ṣe bọ́ ni wẹ́sọ níbi ìtẹ́ o ọ níbi ìtẹ́ pọ̀ jaburata dáadáa òun mi wí lẹ́rẹ̀ kan ní baálé olé mọ́rin mọ̀wọ́ ìyàwó gan lágbára jù lọ báàlẹ ìyáálé olémọrin gan mọwọ ọmọkùnrin bí gan kùnún tìkàtìkà bí fúnra òun gan ó lágbára jù ń lọ lógbà mọrin ó lọ nìyàn ṣe gbẹdọ ṣe pẹlẹpẹlẹ ọgá ibòṣẹ mọrin ẹ mọwọ ọmọ kí lábẹ òun gan lágbára jù ń lọ gómìnà mìíràn ẹ mọwọ báìsì òun gan lágbára jù ń lọ dẹpútì mọrin ó lágbára ju gómìnà lọ òpò ọhún rèé àmọ èṣe wéèrè àmọ ó dẹra ṣe pẹlẹpẹlẹ pẹ̀lẹ́ òun náà mú pàmùkùrù pẹ̀lẹ́ gbà ní yorùbá wí tó tó ṣe bí òwe yìí àbámi ìyẹ́ mi dáadáa kábọ́ lásìkò ọ̀rẹ́ mọ́tò kúrú agbára kan sí ẹlọ́rẹ́ kò ọmú yan ni ọmọ olùmọ́rin jẹ àbí kò ọmú rẹ ọmọ olùmọ́rin jẹ ẹdẹ́rà ìdábọ̀ ìjà ìṣe wẹ́rẹ́ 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 kúrú agbára kan báyìí lọ́rẹ́ ìjà rántí ọ̀nìkan ní gbé ọdẹ bẹ́ẹ̀ ọnìkan ní gbé ọdẹ bẹẹ ó láṣẹ ẹrántí wọn ní gbé ni débẹ náà ó tún yọ gbé ni kó o
lójú olùmọ́ni bá ẹ bí agbára ní dékì gúndé bá ní ẹ̀sùn ọ̀nì yọ ẹ̀sùn ọ̀nì bọ́dí yọ ṣe ẹ̀sùn ọ̀nì kọ̀ọ̀kan yọ ṣe ń bá ṣe yà ni kílé kíná fẹ́ fi mí ṣe mo ti débi náà ti tò jébọ mo lóòṣà bọ́ lọ́wọ́ a ti tò jébọ lóòṣà lọ́wọ́ kò sí ti máa ba ẹnìkan lè bọ́ kí ẹ̀ máa ṣe bábá oníyọ̀bọ ọ̀pọ̀ rẹpẹtẹ wọ́n jẹ́ mi tọ́ oníyọ̀bọ ọ̀pọ̀ rẹpẹtẹ dáadáa kọ́ bá ṣe gómìnà lọ́ọ̀rẹ́ kọ́ọ̀kan gbèrò àti alẹ́rẹ̀ kejì ṣèyí iráyé yóò mú wítẹ́ lúre kàn yóò mú mẹ́rin iyọ̀ kan mú wítẹ́ ṣeun ẹ̀ mójú rí kàn ẹ̀ mú gbàgbére kọ́ ṣe kánṣẹ́lọ̀ lọ́ọ̀rẹ́ ṣeun kàn yóò mú tọ́ka sí pé àwọ eyín kọ́ bá gbé ti gómìnà tẹ̀ ní mi ṣe abẹ́yẹ yìí bá ní ìmọ̀já amúkete ohun káwé torí agbára ti dọ́ọ̀rẹ́ àbẹ̀là ayé parí sí ẹ ṣe bẹ́ẹ̀ o alágbára ẹ̀sùn pẹ̀lẹ́ ilẹ̀ yọ̀ wọ́kọ̀ ọlọ́run bá fún láǹfààní láti lágbára kékeré kan mọ́ mu yan ọmọ olùmọ́rin jẹ́ mọ́ mu tẹlẹ̀ ṣùàṣùà mọ́ mu tẹ báṣubàṣu rántí wọ́n mọ olùmọ́rin tẹ ìyá àkẹ́tọ́ bọ̀ ìyá ni agbára kejì ni lọ lẹ́yìn rẹ èyí ọ̀dẹ mú mọ́nì nínú ibi kí dé ni tọmọ olùmọ́rin ti bẹ̀rẹ̀ àmọ́ kẹ́kọ̀ọ́ sọ́ni kẹ́kọ̀ọ́ fòkọ́ nìṣó wọ́n ti ká jòkó kọ́ orí rẹ̀ kọ́ mọ̀wé ibi tẹ̀ bá parí sí níbẹ̀ tọmọ olùmọ́rin ti bẹ̀rẹ̀ mọ wílẹ̀ rẹ̀ kan mọ ọmọ olùmọ́rin yẹn àkípera rẹ̀ níbà léwulé kì í rò wí gbogbo agbára ọ̀hún níyà ìyàwó ọgbẹ́ ti ra kọ́ pé lọ́ọ́yà rẹ̀ gan lágbára jù ọ́ lọ́ tọ́jú tẹ̀ ní ọ̀pá tẹ́rẹ́ ìyẹn kò ìjọ ọ̀rọ̀ dun iná mú jáde máa rò wí ketekete lọ yóò ṣe bàṣubàṣu mọ̀rẹ́ ọ̀rẹ́ níbẹ̀ ni jàre fámújúrọ̀ adéọlá ọmọ epo oní ọmọ oní èrè ọmọ apèsè ẹmọ bẹ́ẹ̀ ni ẹ̀kárí ikú ayé jíjẹ níbẹ̀ ni ìyẹn ìyún lẹ́rù rín abẹ́yẹ ibà ni alágbára kéṣe pẹ̀lẹ́ ẹ̀sọ́ pẹ̀lẹ́ ayé yìí le owó kékeré èrò bá ra ọ́ sí kàn ra ọ́ ẹ̀bẹ̀ sí kàn ṣe ókè ọ́ kábíyèsí o olórí ìlú ni o olórí stéètì ni olórí kọ́ńtì ni sùúrù ni ẹni kẹjá amúsọ́kànwé ọmọ olùmọ́rin ọmọ kígbé ọnigbé adébẹ̀ nínà ọ yẹ ká mú tẹ ká mú ṣe mọ́mọ́ onasiwo oniba wukọ niyan oniba ti mọ ẹjọ niyan jẹun yo ọ ẹ mú tẹ sọra ẹ ọ ṣe amọ kete yan ka yan sebo pa ibo ọmọ yan ka yan sebo pa agbara kete yan ka gbe soke kete yan ka ru gẹgẹgẹ ka gbe le niba ọpọlọpọ lori yan ti doke ba yan si osalẹ o ọmọ olùmọrin ẹ bámúbámú ní us mọ bóyá ebi pọmọ nìkọọkan èdè yẹ kí rí bá kagbára bá dán rẹ bá léwulé rántí ọjà rántí ọmọ ìyẹn kanjọ rúlé nìkanjọ rí kọ ẹ débẹ kọ lálàáfíà kan bomi tí ìtukọ ọkọ mọmi tí ìtukọ méje tí ẹ lélẹ kọ sùn kọ hanrun yorùbá yẹ ọmọ kí bá wọ èyí ń wẹsùn náà èyí mójú borun ìyẹn méjèèjì náà jọ èsùn ni ọmọ kí bá jẹ yẹrẹ sùn òun náà pẹlú ọra ni kí jẹ yẹ òun náà lálàáfíà ní jẹba ẹ sọ ni ọlọ́run mú yẹ ọká kì í wúlò lọ́nà ẹ tẹ ọ̀nà olúkálùkù rẹ á gbà wúlò ayọ̀ mọ́ tán àmọ́ ká mọ́ gbàwọ́ nìkọ̀ọ̀kan nínú rẹ ká mọ́ bìlíìfù wá wúlò alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ alẹ́ yọ̀ bẹ́ẹ̀ ni igi kì í tó igi ẹ fọ́ni lójú odò kì í tó nkọ̀ọ̀kan ó gbé ni lọ òun la ṣe gbọ́dọ̀ mọ wíbi kíbi abáyà ká mọ́ tẹlẹ̀ bàṣubàṣu ká mọ́ tẹlẹ̀ gíràgíra ká mọ́ tẹlẹ̀ bógbé bá kẹsàn-án ni kẹ yọ mú wa ọlọ́run bá gbé ọdẹ bí kan mọ̀wọ́ ọlọ́run ní gbé ọdẹ bẹ́ẹ̀ kí ìbò yan nìyẹn bá ràn ọ́ lọ dérú pò bọ̀ yà nà rántí yan kì í gbé ọdẹ bẹ́ẹ̀ ẹ ṣe ọkọ̀ yọ mọ ayé kọ́ mú ni lọ́ra ọdọ ní ẹ ṣe ọkọ̀ tí yọ mọ ayé kọ́ mú yàn lójú ó di méjì ebọ ọmọ olùmọrin tí wájí jẹ rẹ kan láti jẹ lójúmọ kìí ti rí
ibẹ̀ ló wọ́ tẹ́ dá patí sílẹ̀ láàrin àdúgbò kan pẹ̀rẹ̀kẹ́ pa màálù kẹ́ pa kété rẹ̀ èèyàn ọ̀hún ní dèmi bòrìyàn kan yéró nínú irun kan kan ró gbùrù kan ró gbógògà nínú irun nínú òjò kan dìbò kan yóò dìbò yá ni. Ẹ ṣe torí àkàyè lórí ètò inú kan la ṣe ṣètò yìí torí èèyàn kìtú èèwò níjọ wájú ni. Alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ alẹ̀ yọ̀ alẹ̀ yọ̀ alẹ̀ yọ̀ alẹ̀ yọ̀ alẹ̀ yọ̀ o. Ìbá agbára tẹ̀ dé ní ibẹ̀ èkì dé dúró ibẹ̀ ní tọ́mọ olùmọ́ni ti bẹ̀rẹ̀. Ẹ ṣe bọ́ ṣe yọ̀ lágbára tó láyé kọ́ wọ̀ lọ lágbára jù ní kété ayé kọ́ ni ó yọ̀ níjọ lọ́hùn lọ. Ùgbà òun láyé àsìkò òun láyé. Ẹ̀sìkò kan lọ́hún bá wé tẹ̀lé yìí ṣàsìkò òun kẹ́ dá kẹ́ sun ìbá agbára kan lọ́hún bá gbé ọ sí ìwọ náà lọ́ra mọ́gbọ́n kọ́ mú lò jíyàn ònìyàn kan rògbà yí ọká ìyàn ònìyàn kan gbé ọ débẹ̀ ìyàn ònìyàn kan mọ̀ bọ́ ṣe débẹ̀ ni jíyàn náà jàǹfààní rẹ jíyàn wí nípa tẹ̀wọ́ ṣòwọ̀n kọ́ yóò ṣe ìmọ̀já ṣe kété rẹ̀ bógbọ́n bá wé ta ló kí ló kan ẹni bọ̀dì pẹ̀lú mi bẹ́rí ọdún bẹ́ẹ̀ ni bá mi dáadáa David ohun rere yẹmi àgbéyọ ẹ ṣeré o my father is from ṣe èkìtì ọ ṣeun àbá mi dáadáa ẹdúnmẹdún ọ̀rà mi yá káàbọ̀ dáadáa ọ ṣeré ẹdúnmẹdún ọ̀rà mi yá èkìtì láàjọ rè wọn lọ́hún lódùmarè èkìtì mú sọ apọ̀ lẹ́kìtì ní ètò àká ẹ ṣe bọ́ ṣe yọ wọn bá jọ́ mọ̀ èkìtì lọ́ọ̀rẹ́ ibi kìrè kọ́ ti alẹ́kìtì èkìtì ẹ ṣe bọ́ ṣe yọ ọkọ̀ èyí ni mo yàtọ̀ ní kété bí kété lórílẹ̀‐èdè ìbá ti hàn án bá iṣẹ́ rẹ̀ kọ́ bá ti máa láti bẹ̀ ọyọ̀ mẹ́kìtì sẹ́yìn ọ̀rọ̀kọ̀ ìlú tẹ́ bá ṣe ríre ni èso ẹsọ ni ọlọ́run ṣe fún àfọ̀níbáwí tèun tó ìdàbọ̀ alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ilẹ̀ yọ̀ o alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ilẹ̀ yọ̀ bá ṣàyàn ara kan lulú kan lẹ́kìtì níbẹ̀ ni kí gígùn rẹ̀ bá ti jáde egungun rẹ̀ àyín pé lóto korojo olúlùkí wáyé lókè bá ti sọlù síke egungun ni jó lọ sókè gédé kọ́ bá gbọ́sẹ̀ báyé kété èrò ètú yá lógbó lòlò ni bá ti rí wíjó rẹ̀ ti di giriga ó ti dé túláàlá túpàkọ́ta òun onídètò emú lòun nídètò emú ewu èsì ẹwé kòtò korojo kéṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ otokorojo ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kótokorojo rí aké ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ baálé olé lọ rè olórí ọ̀gbọ́n ni olórí àdúgbò ni olórí ìlú ni olórí local government lọ rè ni olórí state ni olórí country ni ìjà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run àyàn kan yàn lọ sílé ìdìbò aṣòfin ṣe pẹ̀lẹ́ kọ́ de ìrántí èèyàn kì í jọ ọdẹ bẹ́ẹ̀ kúwọ́ ti kágán kọ́ mú pera rẹ lọ́nìyàn èèyàn kàn ní gbé ọdẹ bẹ́ẹ̀ o báà ni èèyàn kàn dé gbé ọdẹ bẹ́ẹ̀ nínú ònú wọ̀nyí retí látọ̀dọ̀ rẹ àmọ́ kọ́ bá wí torí agbára ti dán rẹ èso ọnìkan ọmọ ọnìkan kan yóò mú ọ ṣe tútù rò lẹ́rẹ̀kan sí alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ alẹ̀ yọ̀ o mọ́ tìtorí wo agbára ẹ lọ́rẹ̀ kọ́ bá náà sí kọ́ bá wẹ́ gbàbẹ̀ mọ́kàn kó lè bẹ́ẹ̀ ẹ̀sùn ọmú ti pa ṣe kọ́ bá wí túlà sí túlà ńlá kété agbára onílọ ẹ̀dá lè lórí kọ́ yóò mú yanjẹ àbí kọ́ yóò ṣiṣẹ́ bá ti rè ọ́ ẹlẹ́dàá níbẹ̀ o lọ́gbà mọ́rin olùmọ́rin yìí hà kọ́ èrò lójú ọ̀rà rẹ wé wó fúyẹ́ ó dé ìwówó ibi dé ìwówó sí ọmọ ọmọmọrin yà kí jẹ́ pé ó gbọ́ bá sokàn gírí tán kọ́ bá mágbára ibi kò agbára tẹ̀ náà yà kọ́ bá yọ sóde ọ ẹbẹ́ ẹ padà sẹ́yìn gbẹ̀nà ẹ̀wọ́ níkà ẹ̀bọ́n ti bẹ̀ẹ́ hàn lẹ́tì jẹ́ tán ti bẹ̀ẹ́ látàná ó gbọ́ ti yàn jẹ́ sọ nídìí ọ eṣiṣi jelégbò ẹ sọ ní eré lúgbẹ̀ẹ́ ògbé lẹ́gbò bá méṣiṣi kì í bá ju harun gbẹ̀nà ẹ̀wẹ́ kí èṣì rí bá alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ilẹ̀ yọ̀ o upò kípò kíre ká ẹhà lórílẹ̀‐èdè àgbáyé upò ọlọ́run bá gbé a sí olórí ni ọgbákejì ni olórí ìlú ni kódà nínú léèrè agan ló lórí gẹ́gẹ́ bí ìbálẹ̀lẹ́ agbára rẹ àìmọ̀já sílò wọ́n ọlọ́run bá gbẹ́gbára ẹ lọ́kìpẹ́ oníyàálé ilé náà agbára kàn ẹ́ lọ́rẹ̀ẹ́ náà wọ́n náà mọ̀ sílò o
ba ni tori alagbara ke se pele e so pele ni o oni lule aye aya e iya olohun ba pe lagbara ke musa kakare mo si lo dabo mo de mu gun omo olomorin garagara eni ko ja se pele o ale yo o ale yo o ka bo sori eto mi ba mi dada mo ri oni be ni Femi Bello alagba dada lati California ni mo gberu re inu mi dun ora mi ya iyan eyun lerun re ba mi dada o pe wa olori dada re niyan niyan re ni ba ni bi mo ti wi dabo mo ja si agbara ka ba ni ka si lo ba ni aba mi dada mo ri oni be ni otunba oluyin ka wa inurude kaabo sori eto ekitikete o latukan ni Joksibi FM radio kaabo sori eto o mo ri oni be ni Alamutu Akim Adeleke nseun kaabo sori eto o abami dada David Agbeyo I'm so much enjoying your ekiti I wish I can speak it on this level although I understand 99% of all you are saying okay eh no me do ara mi ya ah esi ba yo se esi ba ule na lule eje e be lati a ayo mu pamo me de e ma gbagbe ule o idabo e ma ja gbagbe ule o mo ke ba gbagbe ule o apo ya ni sokoro o apo ya o ni sokoro idabo e ma ja gbagbe ule idabo ule ni se pataki e ma ja me gbagbe o mo ba lo aya ba le ni adupe lo abami ni dada abami David Agbeyo o seun ìjábọ̀ ìmọ̀ já gbàgbé agbára bá ti rè kọ́ ọlọ́run kẹ́ ẹ mú mọ lúre sí lọ́rẹ́à ìdábọ̀ ìjà ṣe pẹ̀lẹ́ bí wọ́n ṣe wí lẹ́rẹ̀ kan ní baálé olé lọ́ọ̀rẹ́ ṣe pẹ̀lẹ́ torí lùgbà mọ́rin agbára mọ́rin gan kẹ́ẹ́ lọ́ọ́ yà rẹ gan kọ́ ọ̀mọ̀ nípa rẹ̀ ó ju tẹ̀ ẹ lọ àmọ́ tọ́jú rẹ̀ ọdẹ ké sí ẹ ṣe sá ọkẹ́ sí ẹwé dalẹ̀ ọkẹ́ sí ẹwé sùìtì ọkẹ́ sí ẹwé dìá kẹtí agbára kọ bá lọlùgbà ẹni ìṣèwò náà ní kí ju ìní lọ àmọ tọjú rẹ àbí ìbáṣẹ ìkìtì ẹwọ pátẹrẹ ìyìn èkú ni ìjọ ọrọ bá dunni náà mú sóde ń wọlò mọrin máa gbára tẹ ṣeré ni onímọṣẹ kọ mọṣẹ báṣubàṣu máwe torí wò wọlọ lọhùn fún èkìrẹ ọyọ mú ṣe utú kìrẹ ọlọ ọyọ mú pa ayé lọ bá o ìdábọ ulé ayé ríà ẹ lọ bá kọlùkọlùkù bá má gbára tẹ èso de ẹ sọ ní kí ẹ dúró o bá ní ẹ sọ ní kí ẹ dúró ànúkànrin níjọmọ ejò níyà kí kété a bá parapọ̀ ní èsì ni ẹ sọ ní eré sọ ìgbéléwájú kí ẹ rojò lákẹwọ ẹbọ lè yìn kí ehun ẹdúró mẹtìrì lórí ọlọdẹ bá àmọ ọpọlọpọ kí nírú agbára kí jù bá a gan lọ lákàkà rẹ ọmọ olùmọrin ebe tọjú tẹ sí ibẹ níyà ọkẹ sí ẹwé yẹ ẹsà ọgá mẹrin lè bó ṣe mọwọ ọmọ kì í lábẹ ọgán lágbára jù ú lọ ọ lágbára jù ú lọ àmọ ó lè yé ṣe yẹsà ọ̀ràn lọ́gbà èyí ṣe ọ̀ràn lọ́láwọ̀ èyí ṣe ọ̀ràn ló bá a náà níṣẹ́ rí ọmọ mẹrin lágbára jìyàn bùbí kìbi lọ kí ẹ gbé ọ̀hún dèémọ̀ kàn dé èrò bí gbàgbọ́ ọkọ̀ ẹ mú gba ti lórí ọ̀ máwo ti lórí ọ̀ fọ létí níjọ́ mẹrin ó dé ìwọ́ ebusekun ẹ ká lọ síbi ẹ jókòó síbẹ̀ kúlẹ̀ síbẹ̀ kọ káwọ̀ rẹ sókè ẹ ṣe ń dè lọ́rẹ̀ kí gbé ká ojú tù wà bani lọ ọmọ mẹrin kan bá dì pẹ̀lú àbárẹ̀ pẹ̀lú nkè lọ́rẹ̀ àmọ́ onímọ̀ṣẹ́ wí kí n já mọ̀wé alágbára kí n ṣe pẹ̀lẹ́ alẹ́ yọ ni ẹdùbọ̀ nìyẹn bá wù ú lọ sí tí odò àbọ̀ lọ sí ibi bẹ̀bẹ̀rẹ̀ ibìkan kí ká lẹ̀ sí yọ̀ ọ́ olùmọ́rin ìṣubú láyà á lè dé kì í ṣe gbalasa kì í ṣe omi kì í ṣe ẹrọ̀fọ̀ ẹsẹ̀ bọ̀ nìyẹn ti mọ̀yọ̀ ṣubú kọ́rọ̀ bá dójú ẹ̀ tán ẹni kan lọ́n kẹ́ mọ́ mú alẹ́ ọ̀tá rẹ̀ lọ báàláyé ṣe rí ìdàbọ̀ ọ ní agbára kékeré báyìí lọ́rẹ̀ ńlá ní lọ́rẹ̀ kékeré ni èkéèké báyìí lọ́rẹ̀ inú agbára ṣe pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀ ẹ sọ pẹ̀lẹ́ alẹ́ yọ̀ ó ìdàbọ̀ ilé ayé kà á yẹn náà á kanjú àdìyẹ kanjú lọ láṣẹ ìlédùmarè á ẹ̀ bọ́ lọ́jọ́ lọ́jọ́ lọ á ẹ̀ bọ́ kúkú àwọ́kú láṣẹ ìlédùmarè àdìyẹ lọ ṣáájú àkókò rẹ̀ àkókò kan lọ́dẹ̀ mú a sí pé ayẹyẹ àná àìdàgbà àìdògbò
àìmọ́ pàwọ́ àìmẹ́rìkì jóbi láṣẹ elédùmarè àìrọ́mọ àìrọ́mọ ọmọrẹ aláṣẹ ọlọ́run elédùmarè elédùmarè dé múlẹ̀ ayé rí múlẹ̀ agbígbé ìsúwa láṣẹ ọlọ́run láṣẹ elédùmarè kẹtẹlẹ náà láde jèrè ọmọ láṣẹ ẹlẹ́dàárẹ́ ìdára ìdábọ̀ ìdá àmọ̀wé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni ẹ̀sọ̀ pẹ̀lẹ́ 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 alágbára alẹ́yọ̀ ìdábọ̀ ìtòrí àìtó lè yí èkìtì kété lè yí láti kàn ní jokes bí fm radio houston texas la múkàlẹ̀ sí lórílẹ̀‐èdè amẹ́ríkà ibi láti gàá dábẹ́ dun kàírọ̀ bówè kí kété àgbáyé kan dè gbọ́ ni kété adúpẹ́ lọ́lọ́run elédùmarè ọba alágbára ayéwúde ni òkè báyìí bá dá sí ké sí mi lórí ìkànnì 346-400-9821 kọ́ bá dè tún ké sí mi lórí ojú òpó kejì kí ọdún kúlù mìíràn 281-406-8830 281-406-8830 kesi mi nínú ọkọ̀ nínú ojú òpó méjèèjì kí ọbẹ̀ yìí ni kájọ gbèrò ọra kájọ gbádùn ọra èyí mọ wíìdì náà lágbára elédùmarè kájọ gbéyẹ̀ lágbára ọlọ́run kẹtẹ́ríà ulé ayé ẹ̀ẹ́dùn agbé láṣẹ elédùmarè láṣẹ ọlọ́run elédùmarè ọba lágbára jẹ́mi gbé awẹ̀ ìsókè akínládé òjò lè yí òun náà pè lérú gàlè akínládé òjò jẹ́mi gbé sókè kí mi gbé sókè kájọ gbèrò rẹ̀ dáadáa jésù ọmọ èkìtì ni gbé sókè járe kọ gbèrò rẹ̀. ọgbẹ́rọ wà lẹ̀ èkìtì lọ gbọ́ lẹ̀ kí kéèkò dáadáa kí kò fi rí létí rẹ̀lẹ̀. àṣà àtúnṣe àtọdúnmọrí yan kíráyé ti gbàgbé láyé òde òní àwíyé ò kábẹ̀rẹ̀ níbi ọgbà dídúṣẹ́ yìkùlé kéde olẹ́kọ̀ bá ti nílò àti rọ́gbà lè yìkùlé tó a gbẹun sí àásù fọ́ ọ̀nà ìmúra àpẹ gbàdó ẹ̀yìnlá àṣàlá yóò gbẹ ẹni àwíyé òkẹrẹ agbọ̀n ẹhun náà sí kọ́ agbọ̀n padà ń pa kẹrẹ ẹhun. ọgbẹ́rọ wà lẹ̀ wọ́n pèlè kìtìrì ni àdúpẹ́ ayéhun a tètè eniyun aṣọro kan mi pẹja lómi àwíyé òkẹrẹ. ṣeré bàbá mo gbèrò rẹ níbẹ̀ lè david ohun rere yẹmi àgbéyọ ìṣeré àbá mo dúpẹ́ lọ́wọ́ náà ó ṣeré kọ́ darapọ̀ mọ́ mi lórí ètò ìmọ̀dé bọ́ níjọ́ mẹ́jọ láṣẹ elédùmarè kájọ pàdé. oríṣiríṣi aṣọ láyé àtijọ́ àwíyé òkẹrẹ ká tún ṣọra lóge náà sí kọ. kọ́ ẹ gbèrò ohun àṣà ilẹ̀ yorùbá tẹ a láká èkìtì lọ wọ́n náà tún gbèrò rẹ̀ mi kí mi gbé sí ilé tí kí n gbèrò ọgbà kọ́ gbèrò yẹn oríṣiríṣi ọ̀nà ká gbà ẹ gbé àṣà tí a lárugẹ níbẹ̀ ní jẹ́ ń gbé sókè kọ́ gbèrò rẹ̀ lẹ́rùn olùgàlẹ̀. ìṣirò òlélẹ̀ ilé pípa èrè gbígbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọ̀nà ṣíṣe ọ̀rọ̀ àwọn rúrú sínà lu gbèsè fún aláyé àtijọ́ ó mà ṣe láyé o òkòtó títà sí kọ́ ẹ̀rín títa òmùsẹ́rẹ́ títa ilé tíyẹrí tàríta ilé ayò ilé ìbò àmọ̀ síré mọ́dé ilé ìṣùpá náà sí kọ́ ìwòye bojúbojú. kọba gbèrò eré àárín kọ gbèrò eré dò ọmọdé ẹ kọ kó olùdí dò eré ọmọdé ni. ìfẹ́ nínú ọgbà mi oníṣẹ́ wa kò túrú sún wọn kàn mú ṣètò aṣọ. ẹsẹ̀ nínú ọgbà mi lè lọ gbọ́ kẹ̀rọ ọmọ kékeré ògbẹ̀rẹ̀ pé níta ló wà nínú ọgbà yẹ ọmọ kékeré kan ní ṣé kí n wá wo. egboro ọ̀kẹ́rùn sọ òun gbígbọ̀n òun kíkọ́ àtòun ríran kété ẹ̀ níwọ̀pọ̀ láyé àtijọ́. ṣé kété ohun kété kì í gbèrò rẹ̀ ni kété ohun kì í wọ́pọ̀ ni òun ríran akẹ̀kẹ́ kété rẹ̀ kì í gbọ́dọ̀ bá ni kété rẹ̀ láti trowé àti sọ́nà pátápátá kẹtẹ ọmọ ẹsẹ lẹyìn tábìlẹtì báyìí bóyá lùlùmọyà olùmọlẹ kẹtọ gbọhùn kàn yẹn kàn yẹn pèlérí ọmọdé. bàbá àtijọ́ ní abẹ́ ètùdé lé ọmọdé méjì ṣe òyàrá láyé àtijọ́ alálọ́mọkọ náà ẹ̀sìn kọ́ ètò tuntun sílẹ̀. àwọn èyí jẹ́ mi rántí ayé ògbẹ́ ẹni kí èyí mi bá ti wé tọ́mọ tu sílẹ̀ ẹgbẹ̀dọ̀gbẹ́ kọ́ sí dé kí ìwí ni wọn pèlé yára gbẹ́lẹ́gbẹ́ lùgbòlùgbòlùgbò rẹ ẹ̀gbọ́n gbọ́n
àti jámdòdò kan mọ èèyàn lójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣé àkọ́tún rántí yẹn mọ́tò ayé àtijọ́ bí kórópè morris bedford austin fiat àti àkọlé kan kọ ẹ sọra mọ́tò wọn ni bí ọlọ́run àdàbà àbùsí èdùmọ̀rè àti dádé ìkìnì ọ̀hún ọba. yọ gbèrò ẹ̀yàn mọ́tò ayé àtijọ́ rìn láyé ògbẹ́ ẹ̀ ni wọn kọ̀ bá ẹ lọ se orin ajo layo gbe ni lo yi duo moto wo lo e ba lo o ewe moto abusi edumare ne ba lo atufi ni ti ya mama ma binu jare o abami dada david agbeyo ebi ki moto ni ti ya ni mi wi jare o e se pe boya kini o eyan ko ba ni jero o ti e duo boya moto osi lo fe ba lo seko abo fe ba lo se ibadan e ki ni jero kiti na ya obo o ti kun keke o tún ẹ dìpẹ́ǹdì lẹ́kùn wọ̀gán náà bá tún ní táìmù kọ̀wọ́ fẹ́ àìlè ní fẹ́ bá lọ mo bá lọ níjọ́ kínní àná mo gbọ́ music dé ìbàdàn ni àbọ̀ gbọ́ music dé kó ni o lọ tó fẹ́ bá lọ rúbọ̀ bá tó ẹ lọ ọ̀ya rórè lọ irú gẹ́gẹ́ lọ ẹ̀kan dúdú ọtí retí rẹ̀ ọ gbèrò pé ọpá àgbélépá tèyìn níjù bẹ́ẹ̀ ni ó láṣẹ pé ọlọ́run elédùbarè kẹjọ kẹ mọ́ padà lẹ́yìn rí a ẹja yéyé yìí láṣẹ elédùbarè wájú lọ pàbí ti a kéré sí ìdàbọ̀ ẹ mọ já gbàgbé ọrọ ní kí agbára bá ẹ lọrẹ ìdàbọ̀ ẹ mọ já sílò ó de ní ìmọ̀dé tó já ká rántí wọ ká ẹ rántí ní ketebikete ká báyé àwẹ ẹsọ pẹlẹ onílùlé ayé ká lágbára kẹ ṣe pẹlẹ alẹ yọ jẹmi gbé èso kìkì tún gbèrò rẹ látọdọ abami dáadáa kọrin kìtì lè yí jẹmi gbé èso kìkì gbèrò rẹ kàmé ìka tó mú ṣùfà jẹ. Bẹ́ẹ̀ni kìtì ti lọ ìtẹrẹ̀ iná ti lọ ti yín o ẹ ṣọrọ pé bóyá ẹbọ ọmọ olùmọrin nìkan ní àti lọ ìtẹ o iná lọ ìtẹ lulu ni àmọ ní tẹkìtì ni àti lọ ìtẹ a. ọlẹ́ bá rántí orin ni lúgbò orin ni jáde lúgbò kọ́kọ́ kún Èkìtì ní Èkìtì state. Orí ni ó là báwọn bẹ́ sí ni pé àti yege àdèdúpẹ́ ìwé tí a náà agbèrò tí a náà láyọ̀. bẹ́ẹ̀ni ajàjàyè kedere náà dé ajàjàyè láṣẹ elédùmarè ń ṣeré kedere bí mo ti wí lẹ́rẹ̀kan ìdábọ̀ ìmọ̀já gbàgbé ibikíbi kàbáyà alágbára rẹ kéè ṣe pẹ̀lẹ́ alẹ̀ yọ kó sínú ilé náà ni wọn ni baálé ilé ni wọn ni ìyáálé ilé ni alágbára kéè ṣe pẹ̀lẹ́ o alẹ̀ yọ o ẹ sọ ni ọ̀hún láyé ikọ̀ ọlọ́run máa gbára kàbéjì kí mú kò àmọ́ ike bá lọ rẹ akéjẹ́ ike ayọ̀ mú gbó ni gàràgàrà ni dàbọ̀ ìjà ṣe pẹ̀lẹ́. bẹ́ẹ̀ni abami dáadáa ekíbi jẹ́ ọtún bọ̀ gbádùn orin ní dẹ́sí gbádùn rẹ̀ bọ́ wọlé jẹ́ ọtún bọ̀ gbé tó kéèké gbádùn rẹ̀. bẹ́ẹ̀ni abami dáadáa I was in Uchi last June I passed through some Èkìtì cities. bẹ́ẹ̀ni jẹ́rò ni mọ́tíyà mọ́ jẹ́rì ìwé bẹ̀lẹ́ lọ ẹgbà kọjá lọ Uchi. bẹ́ẹ̀ni we have so much landmark and spaces for agriculture so many schools and ancient churches. bá ṣe yára ni we are so blessed
adupe l'olorun elidumare from London ulu l'olorun le ya lodo ya shali e mo gbagbe ule indabo un abayo se sule na ku le na ke yo jora ke yo re yagan lati lo si ke dire lati gbe tori ba si re ke ri ese ba si yo ri laye ina ku ka jo ke dabule o ti pe ki yo ba ti bo we ni o de ye ke mo wo ludi ki yo ba se pa wa jo we yo dabule o je ngbe soke ale mo da gbagbe keteria lokan lolokan ojokan indabo they make me mo eran ya omo ijero descendant association ti texas me mo eran leti indabo party ase kagba todun yin e mo ja gbagbe o on the 28 la musi iya eda kide mu kide na ke jora kide na mo ja gbagbe ati ju si re lori forum re a lori WhatsApp forum ri aka olukaluku ri aka mokansi imaja gbagbe re kimi de tumo ina at the same time kimi tumo e ki abame dada oneme ayeye ore mi pataki odidoloye ayo high chief professor ni o professor Afolabi ole the present and the prominent Ogboni chief, the high chief Ogboni of Ijero Ekiti. I don't know long ele dumare professor. Enu me dun ora mi ya mo de boyo Oloye kabiti kare aba ebore efe o lase eledumare o isasepa o de se adari badire ke ri lagbo eledumare iyo ewi na aro ero emo lagbara olohun gba toye matagbara ko emu ise olohun de emu ku o lekun rere lase eledumare dabo ma do iran na ka te lura lo o to da pe ule ti yare ni ba ni ba sha ara ulumi ewe alele ohi o ule yare ni o la pe ule yare lodo e olusu lodo e omo rin demi de tumo yi kimi tumo e ki omo egbe Ekiti association to lu Houston ni Texas l'America ni be ina mo ki o ni kaluku bere latori president ri a high chief aremo Sola Ajayi mo ki abami daada mo de ki vice re iye mi daada anti mi iye mi anti kemi fagbohun mo ki ese adari lase eledumare waju lo pa egbe awon lo si o aipe ora lase olohun eledumare dabo weje we muria na fun ti pari odun na ti o ti kura ejo werewere ai na o dede ke ti dohun ni were de were dabo ke ti omo egbe mo ja gbagbe o ke se ya ke pe ko ju ke pe ke se ke pe lase eledumare ni aise ya asere mo ni lase olodumare mo ri oni be ni dada iye mi dada ogun yomi oluwabukola e ka bo sori eto ikitikete je mi gbe toke Ekiti lomode lagba Ekiti beje atiri bi se isi o Ekiti beje bale Ekiti kete ni atiri bi se isi ibi dadade ni lase eledumare gabo sori eto mi oni bo mi se se ona te bo jeje eni ti eni meti we ki mi dara ise werewere na ba ka ki ha ki ke si da wa dagbere lori eto ohun je mi tumo ki mi de tumo ran ale ti o indabo kete omo egbe Yoruba nilu Houston egbe omo Yoruba ti lu Houston abami dada o na ni president ria reverend doctor Jayola ati vice ria abami dada agbakin Oluyomade moki dada ise o Olorun Elidumare ogbon atoye ke mu dari na edira Olorun etubo mu e mo ogbon e ku ogbon yin o idabo yin ise adari ketira na laipe ora lase eledumare oni ba mo legbe laye ni lorun bo si wile ni o eje ni ba eje ajeje wa kaisun o opo ka mu gbe ayo stage ga bene
jagbe ti ana ga o Ekiti em jabo e mo jagbagbe odo re anijo kini ana ani resi ani koko aleketere lo tun lo si lo wa leyin ni e so ni rajije je re nu opolopo re alugbe ni amo nisin bayi iwe ti fe gba lori ata ati e ya pe ni ya pe ni civilization ketere ti fe gba ketere lori a e de so de ko we o tan ke para sule o ke wu kun ye mu down sile sibe e da bo se pataki o le ni ye ke gbadun re a gbe la gbe le jewo ni bi le jewo le na jere yan omo ndabo mo ja gbagbe obule o se da ki se so ki je gboro ki de gbe soke o na ni fe ja iranti la se Eledumare Olorun de eran a lo lagbara Olorun ai jaju yeyin la se Eledumare bo lo re a o mo wi ba ara Elemure mo se ara ishi fele jo ka mo se ọmọ wo ni pọ sibẹ ni mo je mi to ọkan po lo ya lalu ah professor ko iwa ko ri ọkan ni mo je ki tan lo lo e ọkọ lo iwe ki ko iga mu be ki ti ga o pe le ti ani esi bi asai mu bele ipele ti ani ni ese ba yo sa lo si o ndabo ekiti ni alajo ni aye jajore yin bo guna o laarin kete eyan ipinle kiku ija tubo mura ka tiraka ke ana ka titi aso waju kete ade dabo ni eko lo kete omo olumorin ye develop ti gbagbe o ni bi orirun te ko ti a e mo ja gbagbe le ikiti ni ti a ndabo o fe ni jagba o ija lu fe orara bele ija lu fe orara gaga ya ka ka ipade lo dale ija lu fe orara ko so mo ibo ni bayi se ko ba ti gbo nana ana ma ka kini kan ati bere se dore ni were were egbe na be ti kan ti be si ran ran lokan de ti gbe ra lo isoke Ekiti na gba ba ti tu le kan ra idabo nja ran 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 lo nja tubo fe ran ra si ja gbe ra lo soke ka mo de gbagbe ole idabo Ekiti la mo de la bangu Ekiti gojo ati ri bi se isi o Ekiti gojo ati le bi ka imu o Ekiti gojo bẹ́ẹ̀ ni jẹ́mìnira ṣe wẹ́rẹ́ ń dèwẹ́ rẹ̀ ọjọ́ ejùmùsọ́lókùn atọ́ ẹgbádùn ra níjọ́ mẹ́jọ láṣẹ Eledumare dábọ̀ bá mi ṣí ààrẹ̀ bá mi jù sọ́tún jù sósì jù síwájú sẹ́yìn jù sókè kọ́ jù sísàlẹ̀ kété ọba jù sí ṣí ààrẹ̀ ṣí ààrẹ̀ rẹpẹtẹ kẹ́ ọmọ Ekiti ká pàdé lórí ètò yìí ká tún jọ ẹgbádùn ra kájọ sọ Ekiti ká wú síra ká gbèrò lé lẹ́rùn rẹ̀ ká gbèrò lé lẹ́rùn onílùú ká gbèrò lé lẹ́rùn olórin kí kété ajọ gbádùn ọ̀rá ẹ̀dábọ̀ ìmọ̀já gbàgbé jẹ́ gbé sókè dẹ̀ kí gbèrò àbá òun sí ló ṣẹ́jú méjì péré. Báàni kété Ekiti lèmi náà kí o wá kú oríire láṣẹ Eledumare oríire ọ̀rọ̀ àwọn ẹ̀ẹ́dìbàjẹ́ o lóríire kan lọ́tún lòsì níwáléyìn ọmọ ọlọ́mú kọ́ nínú ọ̀sẹ̀ yìí ni nínú oṣù yìí nínú ọdún yìí ni òwò náà kọ́ bá ṣírò ìríjú tẹ lọ́dún ẹlọ́dún àìlòkè tán lọ báyìí náà ó yẹ kó wọ́n náà mọ́ pẹ́ kí Eledumare ọba lágbára ipò kí wọ́n bá bára rẹ̀ amọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ara rẹ̀ náà ní tíá ọ̀pọ̀lọpọ̀ kọ̀díṣà ní tíá ọ̀pọ̀lọpọ̀ bọ̀ lóhun ti fẹ́ kí rírì ni àmọ́ nínú rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà ẹni yẹ kí inú rẹ̀ ẹ̀dùn kọ́ ara rẹ̀ akẹ́ ẹ yá ká ẹdún pẹ́ lọ́ọ́ lọ́ọ́ Eledumare mélòó mélòó kẹ́ yọ ọ̀gbẹ́ oṣù mọ́kànlá jẹ agbẹ́jẹ́ inú oṣù kejìlá làyà ẹ ọlọ́run dè ṣe alálàáfíà ara ẹbí àná là ẹ gbèrò ọra ẹ àdúpẹ́ lọ́ọ́ Eledumare èyí kí bá ṣe tẹ gbà á kọ̀ sẹ́ dúpẹ́ ìgbà ẹ tí ṣe tirẹ̀ kò sì máa dúpẹ́. The senior advocate of Nigeria Afe Babalola kete Ekiti ni mo fi wada Ekiti mọ ile. Bẹ́ẹ̀ni láṣẹ Eledumare Ekiti náà lẹ́jọ́ ọmọ eré lóru ìbátíá lẹ́pọ̀lẹ́ ìbátíá lórílẹ̀‐èdè ìbátíá àti báyìí gbé Ekiti náà la ẹjọ́ ni eré ọ̀nìyàn àtàtà ọ̀nì àjèjẹ̀ láṣẹ Eledumare mo rí ọ níbẹ̀ ni dáadáa ìyémi ìyémi tó yìn Adébáyọ̀ ìyá Ekiti mo rí ọ níbẹ̀ ni ọ kárí ọṣìrì àlàáfíà àlàyé gbèrò ọ̀ra inú mi dùn ọ̀ra mi yà kọ̀ dára pọ̀ mọ́ mi náà mo kú gbèrò rẹ
ọṣẹwu àbí adúpẹ́ lọ èkìtì olólùfẹ́ rẹ̀ kìí dára pẹ̀ máa lórí yẹn ìtòrí alọ́lọ́kan ọ̀jọ̀kan kìtìrí àná nínú rẹ̀ àdùn ara rẹ̀ ẹ̀yá láṣẹ elédùmarè àìrúgbé sọnù kìí ṣùgbé ọmọ lágbára ọlọ́run elédùmarè ọlọ́run ẹ̀ṣọ́ àjálẹ̀ ọdún yìí lágbára elédùmarè àjọ ẹmọ́dún àwọn àjọ ẹmu jẹni àjọ ẹmọ́dún àwọn àjọ ẹbù káẹ̀ parí rẹ̀ láyọ̀ pẹ̀lú ìdùnnú àtàlàáfíà lágbára elédùmarè inú rẹ̀ àdùn ara rẹ̀ ẹ̀yá ọlọ́run fún alálàáfíà ọ̀ra kìí àná káẹ̀ mú ewu pé olódùmarè ṣe àdúpẹ́ lọ elédùmarè ọba lágbára ìyìn ogó lọ́ọ̀lọ́run rẹ̀ o ìmọ̀já gbàgbé wẹ́rẹ́wẹ́rẹ́ ni ọdún ọ̀hún ọlọ ìsópin báyìí. Lágbára elédùmarè òun kẹ́ ẹ pa lẹ́kùn ẹ̀ṣẹ̀lẹ̀ sí aláṣẹ ọlọ́run ọdún ọ̀hún lọ sópin báyìí wẹ́rẹ́wẹ́rẹ́ láṣẹ elédùmarè dábọ̀ ìjà ṣe jẹ́jẹ́ o mo ti wu lẹ́rẹ̀ kan ni dábọ̀ alágbára kì í ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni o alẹ̀ yíyọ̀ o ẹ̀yà náà ìjà ṣe jẹ́jẹ́ ká ṣe ọdún ọ̀hún láyọ̀ ká ṣe nínú ìdùnnú nínú oríire àṣeyọrí àṣeyege àìṣe àdètò ẹ mọ́dúnmọ́rẹ́ ọdún tuntun ọ̀hún ẹ bá a láyọ̀ lágbára elédùmarè ni èyí kíkọ ọdún ìkẹ́ parí èdè amérù lọ èdè ọmọrẹ amérù lọ èdè ọyà amérù èdè ọkọ mérù o kẹtẹ aná lájọ iṣẹ láṣẹ elédùmarè jẹmdẹrà ẹbí ìkíni mọ ẹ lọ wẹrẹ ọdún ọhún lọ sópin ìdábọ ìmọ̀já gbàgbé o. Àwọn òṣè míì sí àṣeyẹṣe tún ṣe. Bẹ́ẹ̀ ni ọlọ́run elédùmarè ẹ̀ jọ̀rọ̀ rẹ̀ ẹ̀ jásòfo lọ́dọ̀ ọlọ́run elédùmarè ọba rẹ̀ kìtìrì ayé àbèrè ọlọ́run ìlédè mukuwa bá a ti fẹ́ náà lọ́lọ́run ṣe ń wa lágbára ọlọ́run tàràkà lọ́dún tuntun ọdún tó kéé bọ̀ ọ̀hún ó dè tó ẹ̀ dùn wá ẹ̀yẹ́ èdè ẹ̀yẹ́ ẹ̀bùjì kún aláṣẹ elédùmarè kété ibi kété abá ná ó sì lọ́ọ́ rẹ̀ ètò lágbára ọlọ́run wájúwájú lọ́pàá ìbìtì rẹ̀ eré sí ìṣeré inú mi dùn ọ̀rọ̀ mi yá lórí ètò yìí kì í darapọ̀ mọ́ àkìn bá ṣe kì í má tẹ̀ránṣẹ́ ránṣẹ́ àbámi dáadáa David àgbéyẹ ọmọ rí ọdún bẹ́ẹ̀ ní ṣeré láti London rẹ ni èyí mi títí layọ̀ adéríbigbé mọ̀ rí ọdún bẹ́ẹ̀ ni inú mi dùn ọ̀rọ̀ mi yá o ṣeun mọ̀dúpẹ́ lọ rẹ̀ inú mi dùn ọ̀ṣẹ̀rẹ̀ àbá mọ̀gbẹ́rò rẹ̀ níbẹ̀ náà o fámojúrò adéọlá ìṣeun kì í darapọ̀ mọ́mi náà kì í dé ìmọ̀tẹ̀ ránṣẹ́ ìránṣẹ́ ó dàbí pé láti new york bẹ́ẹ̀ ni o mọ̀dúpẹ́ ìṣeré ìṣeré inú mi dùn ọ̀rọ̀ mi yá àti àbámi mọ́rìnà àti iye mi kété mọ rí yín níbẹ̀ bámi dáadáa comrade wálé ọlá ìṣeré níbẹ̀ inú mi dùn iye mi àríkẹ́ akọ́mọlédè akọ́mọlédè ti yorùbá rẹ̀ ni ọ̀tẹ̀ ẹ̀kọ́ lẹ́kìtì ló gbé bá yà sùúrù ní mọ́wọ́rí èyí mi dáadáa ni wúrà akétọ̀ǹdé mọ rí ọ níbẹ̀ ní ìṣeré inú mi dùn ọ̀rọ̀ mi yá o ìṣeun ìjádẹ́ra méyì ká mú ìṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ agbára elédùmarè ká méyì ká mú ìṣe lọ àyẹ lọlọ ẹja kí lọ kí denubu àyẹ lọlọ kọkọ kí lọ kí dalẹ odò ká bá lọ lónìí àyẹ padà níjọ mẹjọ ni láṣẹ elédùmarè ni ìyá ní ẹyá ìyínlá ẹbá lágbára elédùmarè nínú eyó nínú ọrọ nínú dùnú àṣeyọrí àṣeyege òun náà ni màdé yẹ ẹbá yẹn lágbára ọlọrun elédùmarè edumare ẹmíyẹ ere kò í jẹ ẹmẹba ere kò í tẹ ó dé mọka ere èmúrò èrò sí lẹrun kìí jẹun kìí dé gbádùn ara rẹ kìí méyìntì kìí dé tó ẹ jẹun ọmọ láṣẹ ọlọrun elédùmarè mọdé tó mé kún gbára mi láṣẹ elédùmarè ọlọrun elédùmarè ẹ padà lè yìn rí o já ṣe dáadáa kí dáadáa òun kẹ yọ ọtọ àléyìn mi bọ. Ọlọ́run ògo má padà léyìn mí. Ọlọ́run ọba ògo má padà léyìn mí o. Ọ̀nà èèyàn kọ́ bá ti ró ìyá mẹ́ ìyá rẹ̀. Bẹ́ẹ̀ni. Fèrè sọ́ṣà mi lọ́dúnmọ́rẹ́. Bẹ́ẹ̀ni ọlọ́run elédùmarè padà lè yìn rí a láṣẹ elédùmarè ìyáka bẹ̀rẹ̀ ọdún ọ̀hún náà ní ẹ̀ lájá èékéré iye ọjọ́ kéré kéku iye ọ̀sẹ̀ kéré kéku ayọ̀ àtàlàáfíà
ọ̀làẹ̀mú lájá ọlọ́run dèyẹ padà lẹ́yìn rí a. ọlọ́run dé fèrè èmúsúṣẹ́ rí a dáadáa láṣẹ elédùnmarè àìtójú owó àtèrè láìkó délé àkẹ́ ló dalẹ̀ ìkìdé ìlúlé náà ayọ̀ àtàlàáfíà láìbá yín ìjájú réyìn o bẹ́ẹ̀gùn náà. bẹ́ẹ̀ni yẹmi dáadáa ògúnyọmí olúwàbùkọ́lá mọ̀kí níbẹ̀ ní ìkú kalẹ̀ àti ìgbérora níjọ́ mẹ́jọ láṣẹ elédùnmarè lórí ètò yìí. bẹ́ẹ̀ni yẹmi musowó tọpẹ joseph mọ́rí oníbẹ̀ ni àìjírúbi àìkìkùnà lọ́nà láṣẹ elédùnmarè ni àìmúgbà ológuru àìmúmumi níjọ́ kọ̀ọ̀kan láṣẹ ọlọ́run ó kéré ọ̀kárí bami dáadáa mọ gbèrò rẹ númidọ̀ ọ̀rà méjà ó kéré o ẹ̀yìn ẹ̀yùn lẹ́rù rẹ dáadáa ọmọ ìkú mọ ọlọ́run láṣẹ ọlọ́run elédùnmarè ọ jẹun ọ méyìn tí ọ jẹun ọmọ ọdẹ pẹ́pẹ́pẹ́pẹ́ bí ó ti ṣe lulẹ̀ arọ́ ni ọ̀pẹ́ ọ̀mọ́pá ọ̀mẹ́rìkìjọbì ọ̀dẹ́ ọ̀mọ́gbà olóró ọ̀mọ́mọ́mi láṣẹ elédùnmarè mọ yín ọ mọ gbé ọgá ọṣẹ́ àbá. bẹ́ẹ̀ni jẹ́mìdẹ̀rẹ́ àìlọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni àìlọ́lọ́ ẹja kí lọ kéde nubú àìlọ́lọ́ kọ̀ọ̀kọ̀ kí lọ kí dalẹ̀ odò ká bá lọ lónìí àìpadà níjọ́ mẹ́jọ láṣẹ elédùnmarè. ìyá ní àyìn ládé ẹ bá nínú ehó nínú ọ̀rọ̀ nú àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣeyege àṣejèrè ní ẹ báyìí láṣẹ ọlọ́run elédùnmarè wájúwájú lọ pa ibi tí rí kéré sí lágbára ọlọ́run. àìpàdé níjọ́ mẹ́jọ lórí ètò yìí kan náà ní èkìtì kété ní látòkan ní jokesy bfm radio houston texas la mú kalẹ̀ sí níbi yìí lórílẹ̀‐èdè amẹ́ríkà ibi yìí la ti dábẹ́ ẹnu kàírọ̀ bówè àdúgbò ẹ lọ ká ẹ lọ wẹrẹ bá ṣàrá olùmi orin ìlúmi lọ́nà ẹwọ́ tó ká ẹ lọ híyó ọmọ lòrò nílòrò ó tó ká ẹ lọ híyó ọmọ lòrò nílòrò. bẹ́ẹ̀ni ọlọ́run ìmẹ́rẹ̀ ìsúṣẹ́ ìkẹtẹ̀rẹ́ alágbára ọlọ́run àìpàdé jọ́mẹ́jọ lórí ètò yìí dáadáa láṣẹ ọlọ́run ni ọrúkọ tèmi ọmọ bọ́lájí ọmọ akọ́lá wọlé ni èmi lọmọ olódìjérò abẹ́nimẹ́mú ọmọ òkínìkan dánìkan sí bàbá akẹ́lẹ́ nìkan lè ṣe ọmọ olódìjérò abẹ́nimẹ́mú ọmọ òkínìkan dánìkan sí bàbá akẹ́lẹ́ nìkan lè ṣe bẹ́ẹ̀ ni ọmọ ara òyìnbó dá lókun ejòrí èho lọ àìpàdé níjọ́ mẹ́jọ lórí ètò yìí láṣẹ ọlọ́run elédùnmarè èmi ni màá yẹn mọ̀ díẹ̀ bá nílẹ̀ ó nọ̀rọ̀ ní àlàáfíà ni I love you so much ìṣeré láṣẹ ọlọ́run àìpàdé níjọ́ mẹ́jọ láṣẹ elédùnmarè ìṣeré o. Inspired Christmas Party for Orphanages, organized by Hope Builders Skill Development and Acquisition Foundation, Glowing Splint Development Initiative, Diligent Hands International, Joke CB, Relief Hand Foundation. Our vision is to empower less privileged women through entrepreneurial development, vocational and skills acquisition, microcredit schemes, and scholarships. Donation of foodstuffs, beddings, stationeries, toiletries, storybooks, textbooks, clothing, shoes, and many more. With said attractions, medical outreach, skills acquisition, turban fascinators, Ankara craft, Christmas decorations, homes expected, St. Paulina Missionary Home, Divine Destiny Orphanage, Women and Children with Disability Initiative. Inspired Christmas Party for Orphanages, 9 a.m. Saturday, 21st December 2019. Venue, RCCG House of Prayer, Area 017, 4th Avenue, Peace Estate, Barua, Lagos. You can send your cash donations to GTB. Account number 01098764 80. Account name Hope Builders Skills Development and Acquisition Foundation. Or call 08028776334. 08023013464. 08033751521. 09065127546. Kan ni fẹ́ kún asùn dákà o.
aha kulukulu sajo ti baluwe sawowo o de o de ra baji gaji gaji ga bi ekun arokan arokan ti fe ku asun dake gbogbo omo ko tu ejire eto yin eto wa eto ti n gbe asa yoruba laruge eto ti n so wule wule to je ka mo pe aye nbe eyan wa aye omo aye eyan me eyan eya bidiyan aya aye oni mu wa o isele ti n gbomi loju eyan poroporo isele ti mu ke eyan ma mi kale le kokan gbogbo re la mo na tori ategun losose ni gbogbo ojo saturday wakati kan sunday ni bere la go meji osan ni Houston, Texas, America. Eyin te wa ni New York, ago meto osan le mo gbo. Ago meji lo osan ni fun eyin te wa ni California. Ago mejo alele eyin te wa ni Dublin, UK ati Nigeria. Ni le se radio Jaxi BFM. To wa ni Houston, Texas, America. Eto yo le koko ko se ma gba ni o. Nibi te ti ma pade Femi Oguyemi Olokuru omo baba leleru ati baba Yisa ti won ma pa bi to ya bidu oro. Arokan to se yo kan haru. Eje ajo gbo. Arike ko wa leje o ko wa leje o o wa ko wa leje je ka gbo ko wa leje abidi ko wa leje asawa ko wa leje awon owe ko wa leje wa ko wa leje je ka gbo o wa ko wa leje je ka gbo o je o nbo o arike aje mo ni segi omo segi ni leke ogun omo oru noyin agbe agbe tin noyin losun se bara re ni tan je arike aje mo ni segi omo segi ni leke obun igba te wa ni segi ni leke obun ki le legba kro ka mo lowo si arike ako mo leje lomo laje lade lade alaapin o lajeje ade aladi kun la gba fa laasin omo ojoko ojokan bo pa mi loru ana ade lawe enu odi lo pa mi mo bola ile arike omo pase